بقدر الكد تكتسب المعالي، ومن طلب العلا سهر الليالي. تروم العز ثم تنام ليلا، يغوص البحر من طلب اللآلي. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن والاه وبعد. فالسلام عليكم ورحمة الله وبركاته. We are welcome to the first episode of this dars, which is the explanation of the book Al-Muthallath al-Qutrub. But the one we'll be using is its sharh that is written by Abdul Aziz Al-Maghribi. ترى تياما اللونية المورث في شرح المثلث في شرح مثلث القطرب. kó tó di pé a wá tẹ̀síwájú, ó láwọn kankan tá a máa bùkátà sí tí dáúsì yìí tó fi máa ṣe dáadáa. يكون الكل بحاجة إلى بعض الأشياء مما ييسر له فهم هذا الدرس. نتو مجورا فوالاتي بو اكوي دادا. أكوكونا أني dictionary تجاسي purely Arabic لما بكنا فواتي أباتي تلوي أما ندي يتي wọ́n translate, but ó máa dá tó bá jásí pé méjì náà ní abaget. Bákan náà owó kẹ́límà kọ̀ọ̀kan ọwọ́ mìsáàlì tàbá lè mú wá àmọ́ ẹ má jẹ́ àfi ti kíláàsì nìkan ṣe. Ajá gbìyànjú káwa náà ká máa gbìyànjú àti fi wọ́n sí examples nínú sentence ní ìbámu sí ó bá ti ṣe ràn wá lọ́rùn, kò bá lè jásí pé a gbọ́yé dáadáa sì ṣe àǹfààní tó pọ̀ látara tírà yìí. أفني حمدا لبارئ الأنام ثم الصلاة والسلام مناح في ضوح حمام على الرسول العربي وآله وصحبه ومن تلا من حزبه سبيله في حبه على ممر الحقب. وبعد فالقصد بما أردته شرحا لما قد كان قبل نظما مثلثا لقطرب مقدما فتحا على كسر فضم مسجلا وهكذا على الولا نظما على الترتب. سميته بالمورث لمشكل المثلث من غير ما تريث ففز بنيل الأرب. This is just the forward. مقدمة òun ni eléyìí ní inú tírà tí a fà kọ yìí. So nínú muqaddima yìí náà ó ní ká ṣàlàyé ẹni tó ní tírà al-Muthallath yìí gangan. huwa abu Muhammad Ali ibn al-Mustanir. Ali ibn al-Mustanir wọ́n lórúkọ ẹ̀ ní Abu Muhammad Ali ọmọ al-Mustanir ibn Ahmad. Mustanir wá jẹ́ ọmọ fún Ahmad, ajásí pé bàbá Aliyu tí ń ṣe tó kọ tírà yìí òun là ń pè ní Ahmad. So àfáà tí a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí àfáà ní nahwu ni, àfáà ní lọ́gọ̀ ni. Gbogbo nǹkan tá bá fẹ́ sọ nípa èdè pátá olùmọ̀ ńlá òun làwọn náà jẹ́. Al-Basri àti ìlú Basra òun ni wọ́n ti wá. Al-ma'rufu bi Qutrub, ní táwọn èèyàn fi dá wọn mọ̀ tí wọ́n gbajúmọ̀ pẹ̀lú ẹ̀ òun ni pé wọ́n mọ̀ sí al-Qutrub. Kí ló wá fà á tí wọ́n fi ń pè wọ́n ní Qutrub? Insha Allah amẹ́nubà. Afáyíwá ni wọ́n kú ní
206 years after hijrah. Nínú àwọn ohun tí wọ́n sọ nípa àsìkò tí wọ́n kú, ọ̀kan sọ pé 240 years after hijrah. Àmọ́ eléyìí òun ló súnmọ́ òdodo jù nítorí àwọn ìdí kọ̀ọ̀kan. Torí pé nínú ìtàn wọn ó ní pé wọ́n kọ́ ìmọ̀ al-adab Sibawayhi lọ́dọ̀ Sibawayhi. Wọ́n kọ́ ìmọ̀ adab lọ́dọ̀ Sibawayhi. Wọ́n sì tún kọ́ náà lọ́dọ̀ àwọn àfáà míì ní ìlú Basra. Àfáà táwọn sọ yìí bí 32 years òun náà fi kọ́ ìmọ̀ lọ́dọ̀ Sibawayhi. Lóòótọ́ wọ́n kọ́ náà lọ́dọ̀ àwọn àfáà míì, but for good 32 years wọ́n fi ń kọ́ ìmọ̀ lọ́dọ̀ àfáà kan. So ẹwà wá lé ní nísìnyí báyìí. Torí ẹ̀ kò sí ìbùyẹ̀sí, kò sọ́nà tí èèyàn fẹ́ gbégbà tí èèyàn wá fi avoid àwọn àfáà. Èèyàn ní láti ní àfáà tí èèyàn máa padà sọ́dọ̀ ẹ̀ lórí ọ̀rọ̀ ìmọ̀, tí èèyàn lọ máa kọ́ ìmọ̀ lọ́dọ̀ ẹ̀. Àfáà yìí wọ́n mú kọ́ ìmọ̀ al-adab lọ́dọ̀ Sibawayhi fún 32 years. Bákan náà wọ́n tún kọ́ ìmọ̀ náà lọ́dọ̀ àwọn àfáà míì nílùú Basra. Fakana mujtahidan fil amali wat ta'allum. Àfáà yìí wá jẹ́ nìkan tó jásí pé ó ní ìgbìyànjú gan. Ó ní ìgbìyànjú níbi kí èèyàn máa lo ìmọ̀ tó mọ̀. Bákan náà níbi kí èèyàn ṣiṣẹ́ fún ìmọ̀. Olùgbìyànjú ńlá ni wọ́n. Bákan náà wọ́n sì tún jẹ́ ẹni tó ní ìgbìyànjú lójú ọ̀nà pé èèyàn fẹ́ ní mímọ̀. So ìpèníjà lélẹ́yìí jẹ́ fún wa. We need to be reading about scholars of the past, how they strive before they become knowledgeable, so that will be a challenge for us too, we people of today, to summon the courage and belittle whatever we might face in that course. Ó nídìí kí gbogbo wa ká pera wa ní àkíyèsí. Ọ̀rọ̀ ìmọ̀ yìí ó ti fẹ́ di nǹkan yẹpẹrẹ láwùjọ. Ó ti fẹ́ di pé kí ló máa dà gbà tí ó lè dowó. Subhanallah. So ó nídìí ká pàkíyèsí ara wa lágbàrin yẹn. Wat-ta'allum wa mimma jaa fi siratihi. Nínú tó wá nínú ìtàn àfáà yìí ó ní pé annahu kana yubakkiru ila Sibawayhi. Gbogbo ìgbà tó bá ti ní class pẹ̀lú Sibawayhi kò kí ń pẹ́ débẹ̀. That is a sign of a good student. So ó fẹ́ lọ kọ́ ìmọ̀ níbi kan, ó wá ń pẹ́ débẹ̀. Ó wá ń pẹ́ bíbẹ̀ pé ìmọ̀ yóò jámọ̀ kankan lójú èèyàn, àfáà yóò ṣe bẹ́ẹ̀. Ẹ wọ́n máa wo kó tó di pé student kankan dé ọ̀dọ̀ Sibawayhi, àfáà yìí ló máa kọ́ débẹ̀. Ó wá dijọ́ kan Sibawayhi wá sọ fún pé ma anta illa qutrubu laylin. Ìwọ Ali ibn al-Mustanir, ma anta illa qutrubu laylin. Ó ní dábàá kẹ́tẹ́kẹ́tẹ́ kékeré kan òun ni wọ́. Àbí ká sọ ràkúnmí kẹ́tẹ́kẹ́tẹ́ kékeré òun ni wọ́ arákùnrin yìí. Kẹ́tẹ́kẹ́tẹ́ kékeré tí máa ń fòrú rìn òun ni arákùnrin yìí. Bí Qutrubu bó ṣe ṣẹ́kù nínú orúkọ àfáà ìdè nìyẹn. Torí pé ń jẹ́ náà lọ́hùn ó padà ó ṣojú àwọn kan nínú àwọn tọ́lábà wọ́n jọ lọ kẹ́kọ̀ọ́. Oníkálukú wá ń pè ní Qutrubu. Naam, tàbá sì sọ pé Qutrubu fi lughati al-arabiyya ismu Duwaybah, orúkọ kẹ́tẹ́kẹ́tẹ́ kékeré kan ni. Lóyìnbó wọ́n máa ń pè ní slata. La tazalu tadubbu wala taftur. Irú àwọn oríṣi kẹ́tẹ́kẹ́tẹ́ yìí wọ́n máa ń rìn ní rìn tó jásí pé kò kí rẹ̀ wọ́n. So ṣé ìtumọ̀ ẹ̀ wá ní pé ẹranko làfà yẹn? Rárá, nínú ìmọ̀ bàlágọ̀ ó ní nǹkan tá ń pè ní at-tashbih. Káfi nǹkan káfi wé nǹkan.
irú ẹ̀ náà wà nínú èdè òyìnbó náà. Wọ́n sọ pé someone is as brave as a lion, kò túmọ̀ sí pé lion lèèyàn. So ní tó fi wé yẹn kọ́ ni a máa wò, but quality tí wọ́n fi wé lára nǹkan yẹn òun la máa wò. So wajhu shabah òun la máa wò. Ní tó sì fi ń wé òun ni pé gẹ́gẹ́ bó ṣe já sí pé kò kí ń rẹrú àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ bẹ́ẹ̀ lórí irú ìrìn àjò tó bá fẹ́ rìn, lórí irú gbìyànjú tó bá fẹ́ ṣe, bẹ́ẹ̀ náà ni kò kí ń rẹ arákùnrin yìí. So challenge ńlá lélẹ́ jẹ́ fún wa, kọ́lọ́n dákun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ṣé wá rí orúkọ tírà yìí tó ń pè ní muthallath? Ohun tó ń pè ní muthallath òun ni majmu'atun, collection nǹkan, tadummu thalatha mufradat, tó já sí pé nǹkan oríṣi mẹ́ta láàmú nínú nǹkan yẹn, nǹkan oríṣi mẹ́ta látùjọ nínú nǹkan yẹn. Àmọ́ in this case yóò jẹ́ bí kẹ́límà, àwọn ọ̀rọ̀ ẹlẹ́yọ ẹyọ, kẹ́límà ọ̀rọ̀ ẹlẹ́yọ ẹyọ. A kalima can be ism, a kalima can be fi'l, a kalima can be harf. But the one we are taking or we are referring to here is either fi'l or ism. But what he used most here is mostly ismu. Tabawari ismu oríṣi mẹ́ta. Kí ni nǹkan tí a gbọ́dọ̀ rí? A gbọ́dọ̀ ní nafsu sighati as-sarfiyya. They must have the same structure, the same morphology. Wọ́n gbọ́dọ̀ jọra wọn. Bó lọ ṣe máa jọra wọn, harafi wọn yóò jẹ́ kankan náà, wọ́n tó wọn tẹ̀léra wọn. Nǹkan ẹyọ̀kan tó kàn máa yí padà òun náà ni fa'ul kalima. Torí pé nínú èdè ó ní tá ń pè ní fa'ala. A lè pè ní fa'ala, a sì lè pè ní fi'lun. Tá pè ní fa'ala yóò jẹ́ fi'l, tá bá jẹ́ ní pè ní fi'lun yóò jẹ́ bí ismun, yóò jẹ́ ismun. Ṣé wá rí, a ti sọ pé ismu lè jẹ́ kẹ́límà, fi'l lè jẹ́ kẹ́límà. Àwọn méjì tí a fẹ́ base discussion wa lórí òun náà nìyẹn. Ṣé wá rí fa yìí, ain yìí, lam yìí, ó ń represent harafi kọ̀ọ̀kan nínú gbogbo oríṣi kẹ́límà tí yẹn lè mú aláyé yìí. So lápẹẹrẹ tá bá mú na'lun. Na'lun means footwear. Na'lun. Tá bá compare rẹ̀ pẹ̀lú waznu yìí, we would see that in this na'l, if you have to put this wazn, if you have to put this word in this waznu, a máa rí pé n tó bá na'lu yìí mu nínú waznu òun ni fa yìí, n tó lọ pẹ̀lú ainu yìí òun ni ayin yìí, n tó lọ pẹ̀lú lámù òun ni lámù yìí. So fa'u kẹ́límà yìí òun ni nun, ainu kẹ́límà yìí òun ni ain, this ain, lámù kẹ́límà yìí òun náà ni lámù yìí báyìí. But tá bá wá rí pò jọra wọn, a wá ní láti mú example mi wá tó máa fi yé wa. Ainun. Ainun. Ainun means eye. Eye, ojú. Fa'ul kalima yìí ńkọ́ ibo ló wà? Òun lélẹ̀ ní bẹ̀rẹ̀. Ainu ni fa'ul kalima ilé. Ainu kalima ta kọ kalẹ̀ yìí ibo ló wà? Awo, ibo ni ainu wà bíbá àárín. So àárín ẹ̀ òun náà lélẹ̀. Òun ló tẹ̀lé fa. Òun ló tẹ̀lé fa'ul kalima. So ainu lélẹ̀ yá ni. So yìí. Láàmù kalima yìí ibo ló wà? Òun lélẹ̀. Ó tẹ̀lé ainu kalima. Nun. So bá ṣe máa mọ̀ nìyẹn. So tá bá pè nǹkan ní muthallath, òun náà ni àwọn kalima oríṣi mẹ́ta tó já sí pé morphology wọn, structure kan náà ni wọ́n ní. Structure kan náà òun ni wọ́n ní. In tó kọ́ yàtọ̀ níbẹ̀ òun ni
òun ni fa'ul kalima, òun ni harakati fa'ul kalima. فيحصل بهذا التغيير تغيير المعنى، فيحصل بهذا التغيير تغيير المعنى. nítorí ìyípadà tó ti wá dé yìí, àyípadà náà ó wá dé bá ìtumọ̀, torí pé any slight changes nínú morphology kẹ́límà kan, kò bá jẹ́ nínú àwọn harafi tó wà ń bẹ̀ tàbí kó jẹ́ àwọn harakat, irrespective of the changes, it will lead to a change in its meaning. Ó máa mú kí ìyàtọ̀ kó dé bá ìtumọ̀ nǹkan yẹn, kódà kó jẹ́ sí haraka kan ló wọ́n change. Torí ẹ̀ ni ìmọ̀ nahwu àti sọ́rfù ló ṣe pàtàkì kéèyàn kọ́. Kó má bàa já sí pé ọ̀tọ̀ nìkan tọ́nà máa bá wa sọ, ọ̀tọ̀ ní táwọn máa gbọ́ yìí, ọ̀tọ̀ nìkan tí wọ́n máa sọ fún wa nínú èdè Lárúbáwá, ọ̀tọ̀ nìkan táwọn máa gbọ́ yìí. Torí ẹ̀ ìmọ̀ tó ṣe pàtàkì ó ní àwọn ìmọ̀ yẹn. Now we will move to our main course, which is the explanation of the words that are there in this treatise. We need to know that we can't be taking every aspect of this share, this abiyat, but we just deal with the main words there and talk about their meaning so as to simplify it and make it easy for everyone. So the first bait after the foreword says, الغمر ماء غزر والغمر حقد ستر والغمر ذو جهل سرى فيه ولم يجرب. So if we take note of that bit, we'll see that they made mention of al-ghamru, al-ghimru, al-ghumru. This is just a typical example of muthallaf. This is called muthallaf because it is a collection of 3 words that are of the same morphology, but the only difference comes where their fa'ul fi'l is given different vowel. Ibi fa'ul fi'l nìkan òun ni haraka tó gbà nìkan ni ìyàtọ̀ tí a rí nínú àwọn kẹ́límà yìí. Alákọ̀ọ́ sọ pé al-ghamru, this fatha maftuha, al-ghimru, and this is al-ghumru. These words are not the same thing in meaning. They are not the same in meaning. When we say al-ghamru means ìtumọ̀ al-ghamru òní al-ma'u al-kathir. معنى هذه الكلمة الماء الكثير. الماء الكثير. الماء الكثير, which means plenty amount of water. Plenty amount of water. Omi tó pọ̀, òun ló ń pè ní al-ghamru. So Arabs used to say ghamarahu al-ma'u. Ghamarahu al-ma'u. Omi ghamara rẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Ay a'lahu wa ghattahu. Ìtumọ̀ ẹ̀ ní pé omi ẹ̀ ó bò dàrú. Omi ẹ̀ ó bò mọ́lẹ̀. Ghamarahu al-ma'. Omi bò mọ́lẹ̀. So kẹ́límà yìí sì ni jam'u rẹ̀ ó ní gimar. Rimar. Gimar. So that's the jam of this kalima. Now, al-ghimru, what is the meaning of al-ghimru?
What's the meaning of al-ghimru? Al-ghimru means al-hiqdu wal-atash. It has two meanings. The first one is al-hiqdu, and second one is al-atash. Al-hiqdu means hatred, while al-atash means taste. Kọ́fù máa gbẹ̀yàn. Eléyìí ẹ̀tanú, eléyìí kọ́fù máa gbẹ̀yàn. So it depends on the context where it is used. Ibi tó bá ti lò láàmú irú túmọ̀ tá fún pẹ̀lú síyáàkù ọ̀rọ̀ tí wọ́n bá ń bá bọ̀. Al-ghimru, al-hiqdu, al-atash. Òǹgbẹ, òun ni wọ́n pè ní al-atash, taste. Bó wá ní al-ghumru? Al-ghumru, what's the meaning of al-ghumru? Al-ghumru means al-jahlu wa adamu tajriba. Al-jahlu wa adamu tajriba. Al-jahlu, àìmọ̀kan, ignorance. And wa adamu tajriba means àìní òye, kí ẹ má lóye, kí ẹ má ní ìrírí, inexperience. Òun ni ìtumọ̀ adamu tajriba. Now we'll move to the next one. Afani تحية المرء السلام واسم الحجارة السلام والعرق في الكف السلام رواه في لفظ النبي. So we have three words there. السلام, السلام, السلام. نعم. السلام means التحية المعروفة في الإسلام. السلام هو التحية المعروفة في الإسلام. التحية المعروفة في الإسلام. التحية المعروفة في الإسلام. It is the Islamic greeting that we all know. It is that greeting that we will be using to greet ourselves here in life and also on the day of resurrection. We have some references to this. Allah says, Salamun alaykum. Salamun alaykum tibtum fadkhuluha khalidin. Salamun alaykum. What we need there is Salamun alaykum. It is in Surah Al-Zumar. This word, Salamun. If we take a look at it very well, we see that it's the same thing with this. As-salam. Salamun alaykum. So it is the Islamic greeting. So salam means Islamic greeting. And how are we going to do that? We say Assalamu alaykum, or we say Assalamu alaykum wa rahmatullah, or we say Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. And again, another reference for this is the saying of the Holy Prophet, where he said, حق المسلم على المسلم خمس رد السلام وعيادة المريض. ibitafellum be gangan do so pé raddu salam as-salam, that word raddu salam, that one the rights of one Muslim on another Muslim are 5. The rights of a Muslim on another Muslim are 5. Raddu
assalam. Àwọn ìwọ mùsùlùmí lórí mùsùlùmí ẹgbẹ́ márùn ni. Raddu salam, raddu salam, kí yẹn dá sálámà padà. Tó bá sálámà sí ẹ kó dá padà. Kó so kí wá ní sálámà yìí, òun ni at-tahiyyatul ma'rufa fil Islam. Òun náà ni kíkí tàti mọ̀ nínú ẹ̀sìn Islam. Naam. Raddu salam yẹn hadith yìí la'allahu hadith Abi Hurairah inda al-imamayn. Naam. Now let's move to the next one. As-silam. As-silam. Ma ma'na as-silam? Let's use our abjad to number, to letter these things. Let's letter this one as A. Let's letter this as Ba. Ab. This as Ja. Ab. Ja. That is one of the usefulness of abjad. And this one, let's use A. We are using those things to letter them, so we'll come across it in our huruf class, inshallah. Naam, as-silam. What is as-silam? As-silam means al-hijaratu as-saghira. Al-hijaratu as-saghira. As-saghira. What is the meaning of al-hijaratu as-saghira? I wish this class is live, so someone will just give us the answer, because it's a simple expression, a simple ibar. It means small stone, òkúta kékeré. Small stone, òkúta kékeré. Al-hijaratu as-saghira. So as for someone who is trading on this part of knowledge, you must try as much as possible to be able to describe, to define all these words with the Arabic definition anywhere and anytime. So if you are asked that what is as-salam, be able to reply that it is at-tahiyyatul ma'rufa fil Islam. And if they ask you for that, you make taslim. As-salam, if you are asked ma ma'na as-salam, ينبغي أن يجيب الطالب بقوله السلام بمعنى الحجارة الصغيرة. الحجارة الصغيرة. نعم. And the last one here is السلام. ما معنى السلام؟ السلام عروق ظاهر الكف والقدم. ظاهر الكف والقدم. So عروق ظاهر عرق جاء إليه جمع عرقني إليه. عروق means sweat àwọn agún. So agún tí ń bẹ ní ẹ̀yìn àtẹ́lẹ̀ ọwọ́ èèyàn, ẹ̀yìn àtẹ́lẹ̀ ọwọ́, òun náà pè ní عروق, òun náà pè ní sulam. So ẹ̀yìn àtẹ́lẹ̀ ọwọ́ àti ẹsẹ̀, agún tí máa ń bẹ láyè méjèèjì ló ń pè ní as-sulam. As-sulam. Can you now see that it's very important to learn things like this, so as not to mistake a word for another. Kò má já sí pé ọ̀tọ̀ ni tí wọ́n gbà lérò, ọ̀tọ̀ nìkan tí èèyàn ó gbọ́yé. Àwọn kan yìí ó ṣe pàtàkì. Uruqu zahiril kaffi wal qadami. Now, wallahu ta'ala alam. That is that about this. And as-sulam, the jamu of sulam, as-sulam, the jamu of sulam is sulamiyat. Sulamiyat.
Sulamiyat. That's the Jam'u of Sulam. Now let's move to the next one. Don't have much space again. Al-Kalam. نعم. أفاني أما الحديث فالكلام والجرح في المرء الكلام والموضع الصلب الكلام لليبس والتصلب. What is the meaning of kalam? We have kalam, al-kalam, we have al-kilam, alif, we have al-kilam, we have al-kulam, الكلام الكلام الكلام. الكلام هو الحديث والحديث هو الكلام. وبتعريف آخر الكلام هو الحديث المتداول بين الناس، أي الخطاب المتداول بين الناس. yẹn pé ọ̀rọ̀ tí àwọn èèyàn máa ń bára wọn sọ, ní táwọn èèyàn máa ń bára wọn sọ láti pass expression ara wọn síra wọn, òun náà ni al-kalam. Nínú lugha nìyẹn o, so kìí ṣe nínú nahu àbí nínú terminology field mi. Nínú lugha ìtumọ̀ kalamu nìyẹn, ìtumọ̀ kalam òun nìyẹn. So kalam oríṣi ta'rif ìmí náà tún wà. irú tí Ibn Aqil من شرح الفية, he said والكلام عند أهل اللغة اسم لكل ما. Ibn Aqil said كلام is اسم لكل ما يتكلم به مفيد أكان أو غير مفيد, that it is orúkọ is a name for anything that comes out of our mouth. That thing might be beneficial and it might not be beneficial. Anything that comes out of your mouth is called kalam in lugha, linguistically. Now, so that is kalam. Allah says kalla innaha kalimatun huwa qailuha. Rárá ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Innaha kalimatun, ihun tẹ́ni yẹn sọ yẹn nínú àwọn ọmọ náà, àwọn ọmọ náà máa sọ rabbi irji'un, Ọlọ́run dákun dá mi padà, la'alli a'malu salihan fima taraktu, bí i ilé máa sí ilé ṣe dáadáa náà, dáadáa tó ẹ́ kú mo fílẹ̀ láyé mi ṣe, ilé ayé tí mo ti kúrò bí i ti bá padà síbẹ̀ yín rí dáadáa ṣe. Ọlọ́run wá dáhùn pé kálá, ọ̀rọ̀ rí bí i àníjẹ́ ó padà sí ilé ayé tó ti ń bọ̀ yẹn, torí èyí padà síbẹ̀ tí ẹ bá ti kú ń bẹ̀ yẹn ti kú ń bẹ̀ nìyẹn. Innaha kalimatun huwa qailuha, ọ̀rọ̀ tó ń sọ yẹn kẹ́límà kan ni tó yá sí pé ó ń sọ lápò ara ẹ̀ ni, kò kà wọ́n lọ́hùn. So this verse is in Suratul Mu'minun. Suratul Mu'minun verse 101. Verse 101. So you can go there to confirm it and learn more from that verse. So kalam is what that person said, and Allah said it won't be like that. There's nothing like sending people back to life after they have left. So because being in life is just an opportunity. Now, al-kilam, the next one is al-kilam. ما معنى الكلام? الكلام هو الجراح في البدن. جراح في البدن. الجراح في البدن. الكلام means الجراح في البدن. It means injury. Wound تابع injury. It means injury. الجراح في البدن. Ìṣe tí yẹn bá ṣe lára èèyàn, anywhere tó bá jẹ́ ọmọ pè ní kilam. Òun náà ni bí jurhu, but èdè mìta lílò fún òní kilam.
tabaare nìkan tó nírú rẹ̀ lára á pè ní tàbí pa jurh la fa pè ní majruh ẹni tó ṣèṣe tàbí ká pè ní maklum àbí ká pè ní maklum. So eléyìí ẹni tí Ọlọ́run bá kádà kó ti kọ́ àwọn agbọ́nìkan nínú ìmọ̀ sarf yóò gbọ́ yìí dáadáa. So that is that about kilam. What about kulam? Kulam ìtumọ̀ ní al-ardu al-yabisa. Al-ardu al-yabisatu as-sulba. Al-ardu al-yabisatu as-sulba. Yẹn pé ilẹ̀ tó gbẹ tó tún wá le. A dry hard land. So ilẹ̀ tó bá gbẹ tó tún le òun là ń pè ní al-kulam. Because of time, let's move faster. Al-hirratu afani al-harratu al-hijara wal-hirratu al-harara wal-hurratu al-mukhtara min muhsanati al-arabi. What is al-harra? الحرة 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 أي في يبتي يتوى من كلمة ينسي ونح فاء الفعل فاء كلمة شيء ها فتحة كسر الضمة. نعم تاسكو الحر يتمني تاسكو الحر لازم يتمني أورو heat. الحر لازم وني heat وضد البرد أما حرّي وني أرض ذات حجارة نخرة سوداء كأنها أحرقت بالنار. يعني أجاكو إلي فراغ. نعم هنا ni ilẹ̀ tó já sí pé ó kún fún ilẹ̀ olókúta nílẹ̀ yẹn àwọn òkúta tó ti ń jẹrà tó wá ti dúdú òkúta tó ti jẹrà tó ti a decayed stone, a land occupied with decayed stone, or let's say rotting stone with that are black in color, that now look as if that land was burnt. Yíwá dábí báyìí pé wọ́n sọ iná sórí ilẹ̀ yẹn bí tí yẹn bá sọ iná sórí pápá bí ilẹ̀ yẹn ṣe máa ń rí yẹn ìtàn pé al-harra nìyẹn ilẹ̀ tó kún fókúta táwọn òkúta yẹn ti jẹrà ó wá jọ bíbẹ̀ pé wọ́n sun ilẹ̀ yẹn làwọn òkúta yẹn fi dúdú bẹ́ẹ̀ orú ilẹ̀ bẹ́ẹ̀ ló ń pè ní al-harra. Al-hirra ó ní al-atash. Test, this is another word for taste again. Àti ọkọ̀ òǹgbẹ ló ń pè ní al-hirra. Àwọn Lárúbáwá máa ń sọ wípé ashaddu al-atashi hirratun ala qirratin. Ashaddu al-atash hirratun hirra leleyo ala qirratin wọ́n ní òǹgbẹ tó lágbára jù ní òǹgbẹ tí ó bá ń gbẹ̀yàn ní àsìkò òtútù òtútù mú òjò ti rọ̀ rẹ́dí òǹgbẹ tó wá ń gbẹ̀yàn òun lòǹgbẹ tó lágbára jù tí yẹn bá ṣẹ̀ wọ́n tá fẹ́ ṣe pé fún yẹn wọ́n sọ pé ramahu Allahu bil hirrati tahta al-qirra kọ́ ló máa mú òǹgbẹ gbé nígbà tí nǹkan bá ń tutù tí yẹn bá ṣe wọ́n tó bá fẹ́ sọ̀rọ̀ tí ó dá sí wọ́n ní ramahu Allahu bil hirrati tahta al-qirra kọ́ ló máa mú kí òǹgbẹ kó máa gbé kódà kí gbogbo nǹkan máa tutù nígbà tí nǹkan bá tó ń tutù so kọ́ ló máa ṣe bẹ́ẹ̀ fún wa. So
The meaning of al-atsh means a taste, and the greatest form of taste is the one you feel when everything is cold. So kujibelo نعم. الآن ننتقل إلى الكلمة الثالثة وهي الحرة. كما نقول الحرة هنا هي الحرة من النساء. الحرة كيقال حرة من النساء. حرة من النساء أي ضد العبد. حرة بمعنى ضد العبد. هذه قالت مستيك وأباء، لأن الشيوخ يقولون أول ما نصف ويقول الشيء لا يعرف بأثره. afẹ́ define حرة àti wọ́n mú حرة wà ní definition ó yẹ ká define ní pẹ̀lú àwọn kan míì, àwọn kan tuntun jẹ́ sí pé yóò wà mú wa gbọ́ ilé yìí. So ضد العبد هي ضد العبد من النساء، شيء ضد العبد من النساء. ويمكن أن نقول ضد الأمة. So àtòdìjẹ́rú lọ́kùnrin àbí lóbìnrin òun náà ni kíni? Ọmọlábí, a free man or a free woman. tó yẹ pé al-hurru ni free man nìyẹn, al-hurratu a free woman. So I rí pé they are opposite, and this is the last one we'll be taking for this class. Al-halmu ثقب في الأديم والحلم من خلق الكريم والحلم في النوم النعيم بالصدق أو بالكذب. الحلم بالفتح، الحلم الحلم. So al-halmu, to save our time, is a puncture is a puncture that is made on a surface area. That's why Abdul Aziz al-Maghribi said al-halmu thaqbun fil adim. It is a puncture on a surface. That surface can be any surface. So the Arab used to say thaqbun fis sama aw fil ard. It means a hole in the heaven or on the earth. Nam. So al-halmu means thaqbun. Adim. Another meaning for al-halmu again is that when they said halam al-adim, that a surface, when they use it that way, it means taghayyara wa fasada. It means it got spoiled. Or it changes. That's why we al-adim, halam al-adim. Adim means surface. So tá bá sọ pé ó halama, it means wípé ó yí padà kúrò ní bó ṣe wà tẹ́lẹ̀ sí bá mi, tàbí ká sọ wípé ó bàjẹ́ aw fasada. So yí padà yẹn ìtumọ̀ ní pé ó yí padà kúrò ní bó ṣe wà sí nǹkan tó burú. So yóò wá jẹ́ ìtumọ̀ kan náà pẹ̀lú fasada bẹ́ẹ̀. So ó yí padà sí nǹkan burúkú yẹn, ó bàjẹ́. Naam, al-hilmu ìtumọ̀ ní tahammulu al-adha. Kíyàn gbé ẹ̀gbin mọ́ra.
opposite toyish nìyẹn, kí yẹn ya hooligans àbí kí yẹn ya ẹni tí ó rorò. Tahammul, to be it means tolerance and forbearance. Al-hilmu means tolerance and forbearance. To be able to tolerate others is what we refer to as hilmu. If you possess that trait, you are a great person. So this hilmu is such a great trait that only few people possess it. Very few people possess it. So in tó ń pè ní al-hilmu òun ni tahammulul adha, kí yẹn lè gbé ẹ̀gbin mara. And in English it is tolerance and forbearance. Al-hulmu, what is al-hulmu? Al-hulmu. Since this is the last one, let's give us more explanation on al-hilmu. Imam Shafi'i said that يخاطبني السفيه بكل قبح فأكره أن أكون له مجيبا يزيد سفاهة وأزيد حلما كعود زاده الإحراق طيبا. Imam Shafi'i sọ pé يخاطبني السفيه بكل قبح, that the denier, a foolish person is talking to me anyhow in an irritating way. فأكره أن أكون له مجيبا, and I hate to respond to what he or she is saying. I don't want to give response out of my tolerance and forbearance. يزيد سفاهة وأزيد حلما. In as much I continue like this, but if I continue by tí mò ń gbé mọ́ra, يزيد سفاهة وأزيد حلما, that person will continue to increase in foolishness. Yóò máa lékún ní dídìrín, yóò máa lékún ní yíyàgò, yóò máa aburú àti òun máa lékún. Wa azidu hilma, àmọ́ ìwà yìí yóò wá máa lékún láti mi, torí pé yóò fẹ́ máa ṣe nǹkan tí yóò fẹ́ dùn mí, so ní tí yóò fẹ́ ṣe yóò máa ju ní tó ti ń ṣe tẹ́lẹ̀ lọ. Bó bá ṣe wá ń ṣe bí bá ṣe wá rí mú mọ́ra, ó túmọ̀ sí pé hilmu tèmi náà ti ń ṣe kí ni, ó ti ń pọ̀ nìyẹn. كعود زاده الإحراق طيبا. Gẹ́gẹ́ bó ṣe já sí pé ud, we know ud now, even if we don't translate the meaning, we all know ud, that ud is just like an incense stick. Àwọn igi tùràrí. Tí yẹn bá ń sun igi tùràrí, kí ló máa ń ṣẹlẹ̀? Òórùn dáadáa rẹ̀ ó máa ṣe kí ni? Yóò máa ń pọ̀ sí ni. Bí ẹ bá ṣe ń sun sí, òórùn dáadáa ṣe máa jáde sí. Bí ẹ bá ṣe ń sun sí, bẹ́ẹ̀ ni òórùn dáadáa ṣe máa jáde sí. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ní ìwà yìí lára, tí ó sì fẹsẹ̀ rinlẹ̀ lórí ẹ̀, báwọn yẹn bá ṣe ń ní lára sí, òun ni ìwà yóò ṣe máa pọ̀ sí lára rẹ̀. So ohun tá ń pè ní hilmu òun ni tahammulul adha, kí yẹn lè gbé ẹ̀gbin mọ́ra. Al-hulmu ma yarahu an-na'im hala nawmihi sawa'an kana sadiqan aw kadhiban. Ma yarahu an-na'im حال نومه سواء كان صادقا أو كاذبا. ما يراه النائم حال نومه سواء كان صادقا أو كاذبا. It is what the one who is sleeping sees in his sleep. That thing might be true and it might be false. Whatever you see while you are sleeping is called al-hulm. That's dream. Al-hulm means Allah domi. Naam, Allah. That's dream. So al-manam is ojú oorun. Al-manam, ìtumọ̀ manam ni ojú oorun. Kí wá ní ẹ̀rí tá lè mú wá tó máa jẹ́ ká mọ̀ wípé
ojú oorun èèyàn máa ń rí nǹkan lójú oorun. Ànábì Ibrahim sọ fọ́mọ rẹ̀ ọlọ́run ní abdullahi mishaitan rajim ya bunayya inni ara fil manami anni azbahuka fanzur madha tara ní suratu safat in the Quran verse 103 ya bunayya inni ara fil manami anni azbahuka fanzur madha tara. Safat الصافات 103. Naam, wani ìrọmọ mi inni ara fil manam mo rí nǹkan kan lójú oorun mi anni azbahuk ipe mo ń dú ẹ fanzur madha tara wòye sí kí ni nǹkan tó wọ̀rí sí tó ń ti pé ń tànà bí Ibrahim rí lójú oorun tí ẹ kì í ṣe lásán wáhíyù ni. Àwọn ànábì Ọlọ́run àlá tí wọ́n kì í ṣàlá lásán wáhíyù ni, ìmísí ni látọ̀dọ̀ Ọlọ́run. It is a message from Allah. Their own dream is not like ours. Our own dream is divided into three types. Our dreams is of three types. That we are not here to discuss that. But what we are trying to infer out of that verse is that firstly, the dream of the prophet is not like ours. Kò dàbí àlá tọ̀dọ̀ tiwa. Àlá tiwa ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, ó lè jóòtọ́, ó lè má jóòtọ́. Àmọ́ àlá tàwọn Nábì kì í ṣàlá lásán. Bal ìmísí látọ̀dọ̀ Ọlọ́run fẹ́ bá wọn sọ̀rọ̀ ni. Ọmọ ẹ̀ tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ ló fi fèsì irú èsì tó fọ́ tàbá padà sínú àyà yìí àmàrí. N ta fẹ́ fàyọ ẹlẹ́kejì ni pé inni ara fil manam ojú oorun lèyàn ti máa ń lálà. Ojú oorun òun lèyàn ti máa ń ṣe kíni, lèyàn ti máa ń lálà. Ọlọ́run sọ nínú suratu Yusuf verse 44. Allah says, qalu adghath ahlam. When the king had a dream, he called those sorcerers to come and translate his dream for him. When they came, wọ́n gbọ́ àlá náà, wọ́n bá ní àlá tó lúpọ̀ lélẹ́yìí. wa ma nahnu bi ta'wilil ahlami bi alimin. It means the jam'u of hulmu is ahlam. So that's how you'll be picking knowledge. The jam'u of al-hulmu is what? Al-ahlam. Jam'u of hulmu is ahlam. So àwọn àlá wípé àwọn ètò àlá, but unfortunately for them, it is just an opportunity for Nabiyullah Yusuf alayhi salam to come out of the prison and become what Allah has destined for him. So we have known that the meaning of hulm from that verse is what? Allah. And again, ar-ru'ya as-sadiqa. Another word for hulm is ar-ru'ya. It is not ta. There's no ta at the end. It is al-alif al-mamduda. Ar-ru'ya as-sadiqah. وقد بدأ به الرسول صلى الله عليه وسلم من الوحي. So it is the first way, one of those ways that Allah started to reveal things to the prophet is for him to have a dream. That's one of, we have affirmed that before, that the dreams of the prophet is not like ours. Their own is revelation. So with this, we'll come to the end of this class, of today's class on مثلث القطرب المورث شرح مثلث القطرب. So we will advise that we all go and master all these words, use them in sentences. That's our assignment. Master them, use them in sentences. And also, for those of us that have not proficient to that extent, so we can just limit our own assignment to memorizing each word and knowing their meaning, so for future purpose.
Bi-idhnillah, we'll also get to the peak of this knowledge, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.